ẹ káàbọ̀ sí orí ètò yín ètò ọgbọ́n ọmọ Yorùbá, ètò ọgbọ́n àgbà lórí ìkànnì wa, ìkànnì yín ọgbọ́n àgbà náà la wà. Bẹ́ẹ̀ ni o, ó dùn fún àwọn bàbá wa kan ni wọ́n ní bí ọjọ́ bá kan rí òòrùn àrẹ̀sà. Bẹ́ẹ̀ ni àdìbá fún bàbá Jòní Májọ̀lá, ẹ̀bọ́n náà ní kí irú wọn mọ̀ ṣe. ẹ tẹ́tílẹ̀ ẹ wo kí ni mo tún mú wá lórí ètò yín tẹ̀lé. àṣejàánú. bẹ́ẹ̀ ni ẹ bá ń wá ewé àbámúdá òòjọ́ 16. tẹ́ ẹ bá ti wá ewé àbámúdá tá à ń sọ yìí, ẹ bá ń wá ewé ìyálóde funfun òòjọ́ náà ní o, eléyìí náà 16. tá a bá ti rí i, a ó wá omi àgbọn, a ó fi gbogbo ẹ̀ àgbo. tá a bá ti kó gbogbo ẹ̀ papọ̀ àgbo, a wà á sẹ́. tá a bá ti sẹ́, a wà á mú ṣákìtì tá a gbó yìí, a kó sínú ṣáàsùn tá a fẹ́ fi ṣe nǹkan yìí. a bá ti kó ṣákìtì yìí, a kó sínú ṣáàsùn. àti wá mú ṣákìtì yìí, a ti fi tẹ́lẹ̀ ṣáàsùn yìí. a wà á mú ẹyin àgíríìkì mẹ́rin péré a fi lé lórí. tá a bá ti mú ẹyin àgíríìkì yìí tá a fi lé lórí, a wà á mú omi àgbọn yìí láàfin sí, a dùn omi àgbọn yìí sí, a lọ gbé ṣáàsùn, a gbé kaná. nígbà bá gbé kaná, ẹjọ́ ó jiná dáadáa. nígbà bá jiná dáadáa, ẹjọ́ á sọ orí òṣùká lóhun náà ń lọ. a sọ padà sórí òṣùká, a bẹ̀rẹ̀ sí ṣàdúrà sí. ẹ ṣàdúrà owó ńláńlá sí. èmi lágbájá kí mọ́ wowó tí torí wọ́wọ́ yìí wọ́wọ́ tí o ló bá tán. ẹ̀yin ẹgbẹ́ jẹ, tẹ́ ẹ bá ti jẹ tán, ẹ mú gàásì ṣìnáàpù kan lé lórí. ó bá dọbẹ̀, irun mọ́gàlẹ̀, iṣẹ́ bẹ̀rẹ̀ sí í dáhùn nù. bó ti jẹ́ nù, ó lè má jọ yín lójú, ẹ là á dán wò. ẹ mọ̀ pé ènìyàn fún yín ṣá. èmi náà ni o, èèyàn yín, ọmọ yín, àbúrò yín, Omilani Olúdáre Àrẹ̀mú, like father like son, ọmọ bàbá tó ń pè léegun létí lẹ́lẹ́rẹ́ àdùbí. òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn agbélémọ tó ń ṣe lóko Àrẹ̀mú eléèmọ ṣìgìdì. bẹ́ẹ̀ ni o, àgbàkẹ́ ọ̀fẹ́lẹ́rẹ́ àdùbí land. ẹ tún là á lówó, ẹ kàn sára sí mi. ẹ ṣe bẹ́ẹ̀ sì ń bá ètò mi lọ, ètò ọgbọ́n àgbà. ẹ ṣe púpọ̀.